Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ Yorùbá ti ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ sọ fún wa àwọn ọ̀rọ̀ àpọ́nlé kọ̀ọ̀kan tí a lè lò nínú ọ̀rọ̀ wa nínú ọdún yìí. Ọ̀rọ̀ àpọ́nlé ni àwọn olóyè Gẹ̀ẹ́sì ń pè ní adverb. Ọ̀rọ̀ àpọ́nlé wo ni wọ́n fẹ́ kí ẹ lò nínú ọ̀rọ̀ yín nínú ọdún tó ń lọ lọ́wọ́ yìí? Fọ́fọ́. Fọ́fọ́ ó túmọ̀ sí pé nǹkan tó kún dáadáa. Àpẹẹrẹ, àpò ìrẹsì yìí mà kún fọ́fọ́ o. Ṣé ẹ̀yin náà ti gba àpò ìrẹsì tó kún fọ́fọ́? Ẹ fi tiwa ránṣẹ́ o, àwa náà máa ń jẹ ìrẹsì. Fanda. Màá yan fanda ni nínú ọdún Kérésìmesì yìí. Gbòò. Aṣọ tí mo fẹ́ wọ̀ ní ọdún Kérésìmesì yìí ó máa funfun gbòò ni. Níní. Kí nǹkan tutù ní. Ọ̀rọ̀ àpọ́nlé ni níní. Omi tí mo fẹ́ láti mu nínú ọdún Kérésìmesì yìí ó gbọ́dọ̀ tutù ní. Ṣé ó ti yé wa? Fọ́fọ́, fanda, gbòò, níní. Ẹ lo àwọn ọ̀rọ̀ àpọ́nlé yìí nínú ọ̀rọ̀ Yorùbá yín nínú ọdún yìí. Ìpàdé tó di kí ni? Ọjọ́ mi, ọjọ́ rẹ.